Edie Loju Orun. Edie Loju Orun tun mo si obirin to mo hu abi omode abi to mo hu abi ode to si rewa dara dara. Awon kan so pe o je obirin eru abi omo odo. Eni to ba la lai ko dunbo Edie Loju Orun. O tun mo si pe eni na ma nse wa di omo odo re finifini. Nje o ti mo pe koda keyan ma ro alalale abi loru. Eni to ba ndede Edie Loju Orun yo ri owo lona to to ni irorun. Eni to ba la lai ko un je ran Edie Loju Orun. O tun mo si pe o ma ri owo latodo elede mi si. Si won na ti n ba mi se re. O ni waye lasan. Eni to ba la la ri eye okin ati Edie ti won tan kan danu, ti won fi nkan sofo ni bi ile re. O tun mo si pe eni na ni adanwo lara, o si to je elese. Awon kan so pe Edie ati iye re owo to lanfa ni ninu ni. Eni to ba la la yi pe ohun dunbo Edie dudu, o tun mo si pe eni na ma fe omo odo re. Be ni Edie Loju Orun tun tun mo si obirin kan to ma ntoju awon omo oruka, to si ma n lo sodo won lati si sahara fun wa. Eni to ba la la yi pe ohun ri awon Edie to po ni bi ile ohun to jo pe ohun o le ka ohun ka won tan. O tun mo si je olori fun eni na ati oro, ti ipaya ti nbe fun eni na si ma lo. Ituma ala Edie Loju Orun, o po ju bayi lo gba. Wanna follow me Kovile Mari on video me nigba me tin ba to upload. Join me lor worship Kovile Mari to my lare. Sugar direct question to ba je ibere akoko eni ko kin se free. Anu Olorun yo ma ba eni kokan wa.